Orúkọ yín. Orúkọ mi ni Olúwo Kèrè Mànjí. Láti ìlú wo? Ọ̀ṣọ́gbó. Kí ló gbé ń débí? Stéèlì, mo fẹ́ jí máa sí. Ẹ fẹ́ jí àbẹ́ ti jí? Mi ò tí jí. Òkè kí lẹ́yìn sí lọ́wọ́ tí wọ́n fi mú yín? Síbi tí ẹ ti jí náà ti mú yín àbí báwo ló ṣe tẹ̀? Bẹ́ẹ̀ni, mo fẹ́ jí láti mú. Níbo lẹ ti fẹ́ jí gan? Ìsáàdì àwọn oṣù. Lọ́ṣọ́gbó. Ó tó mélòó tẹ ti máa jí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Bó wa lẹ sìn, báwa lẹ bẹ̀rẹ̀ sí máa jí máa sin sí ẹsẹ̀ bẹ̀rẹ̀ náà ni. Báwa lẹ bẹ̀rẹ̀. Eléyìí náà ni mo fi bẹ̀rẹ̀. Eléyìí fi bẹ̀rẹ̀. Kí lẹ ti máa ń jí tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Mo ní iṣẹ́ ọwọ́ mi kan. Iṣẹ́ wo lẹ ń ṣe? Bíríkìlẹ̀. Kí lẹ ti wá jí rí tẹ́lẹ̀? Kí ló ṣe iṣẹ́ bíríkìlẹ̀yà tẹ́ ń ṣe? Kò sí àga tó ṣe gbígbà mí pé mo ṣàfarawé ni. Àfarawé ta ni? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ilé ọtí ni mo ti pàdé ẹni tó sọ̀rọ̀ yẹn fún mi. Mi ò mọ̀ pé bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ṣùgbọ́n ìgbà tí ó ṣàdúró di ní ìjẹta, mo kọjá ní ilé oko. Ilé oko kan ní òkè balẹ̀ wọ́n á rí kí máa ṣì tí wọ́n máa ń ṣí táǹkì epo àwọn tí ò bá ní kíì tí wọ́n fi ń ṣí táǹkì ìgbà ni mo ti rí kíì yẹn mo ṣàmọ̀. Lọ́sọ̀ ìgbà tí mo tó di àná wọ́n pè mí pé kí n wá inside ìsanwó sí iṣẹ́ ni mo bá lọ lọ́pẹ́ bí iṣẹ́ fún mi bá lọ. Mo sọ wá rí màṣín yẹn ní ibi tí wọ́n pààkì ẹ̀sìn kí tí mo rí yẹn wá ní pé kí n ti bọ ẹnu ẹ̀ kí yẹn ò dẹ̀ ṣì ibi tí mo ti ń kíbọ ẹnu ẹ̀ lọ ni wọ́n ti rí mi tí wọ́n ti pariwo lé olé olé tí mo ti ń ṣàlọ ẹ̀bẹ̀ náà tí mo rí. Ṣáwọn ló wá ní ìwà. Ẹ sọ̀rọ̀ ọjà kí ẹ dákun. Kí ló gbé débí? Màṣín wo? Ẹ fẹ́ gbé ni àbí báwo ló ṣẹlẹ̀? Àwọn méjìlá lọ síbẹ̀. Ń bolẹ̀ lọ. Ẹni ó tàn mí lẹ́yìn ìmọ̀ pé sẹ́nu ṣe ni. Ó lọ sí First Bank ló fẹ́ gbowó. Ó kì í bí ń gba owó ní First Bank. Kí ló tẹ́ pé lẹ́nu ATM kò mọ́ tẹ̀. Ṣùgbọ́n ọ̀dọ̀ bá gba owó yẹn 3,000. Ètò sọ ọdọ̀ start. Ó jókòó sẹ́nu tó ń pa máa lọ sí ọ̀nà Abẹ́òkúta Arizona State. A ti mú síwájú báyìí, akọjá First Bank yẹn díẹ̀, Onikin Park, Mọ̀tẹ́ Park. Mẹ́ṣí yìí, ó wà nílé yìí, ó wà lẹ́nu gate. Ó dẹ̀ bọ́lẹ̀, ó lọ síbẹ̀, ó sì máa ṣe é. Ó sì sí, ó padà sí di mẹ́ṣí Onikin lọ, kóhùn gbé kí n gbé tẹ̀lé ìlú ọ̀hún. Nǹkan tí mo ṣe rí, mo ṣáàdúró síbẹ̀. Mo rí dúró, mo wò mú Central Mansion tó fi dé. Ẹni sùn, màá sì ń tẹ gbé lọ. Ó wà ní ẹni ẹ lómi. Níbo lẹ ti mọ ara tẹ́lẹ̀? Àdúgbò kan là jẹ́ ní. Iṣẹ́ kí lẹnu yẹn ṣe? Ó ń taṣọ. Ok, ìgbà tó wá ní pípẹ́ báwọn gbé ọ̀kadà. Pé àwọn ṣé wọ́n láwọn làwọn ni àbí mọ́kàn ní pípẹ́. Ó fòkùn bá mi sọ̀rọ̀ ní oko tí èyí nítorí èmi gẹ́gẹ́ mú edé máa ṣe ìrọ̀ kan dúró mọ̀ kan o. Ẹni ẹ fi dé bá wọn bẹ̀. Òun wá ń lọ tẹ̀. Òun kọ̀ wá sí mú o ti sá lọ. Ìgbà tí ìyá sí wọn lọ. Ẹ tí ì ń gbọdọ̀ ń gbé tẹ́lẹ̀. Ń gbọdọ̀ ẹjọ́ ń gbé. Mo ń gbé ta ló kàn ń gbé olúgbó náà. Iṣẹ́ kí lẹ́yìn ṣe? Wẹ́dà. Wẹ́dà ní gbọdọ̀ ẹ ti ń gbọdọ̀ ẹ ti wẹ́dà. Àrẹ̀sà. Lọ́ṣọ̀gbọ̀.